Ẹ kú ojúmọ́. Bí o ti ń jáde lọ láàárọ̀ yìí, ikú òjijì ò ní pa ọ́, o ò ní rí dààmú. O jí lówùúrọ̀ yìí, omi ló máa fi wẹ̀ jáde kó o tó máa jáde lọ. O ò ní fẹ̀jẹ̀ wẹ̀ wọlé padà. Lórúkọ Jésù, o ò ní tọrọ jẹ. Lórúkọ Jésù, ọjọ́ òní yìí kò ní jẹ́ òpin ọjọ́ ayé rẹ. Lórúkọ Jésù Kristi, o ò ní rántí ọjọ́ òní sọkún. Mo gbàdúrà fún ọ bó ti ń jáde lọ láàárọ̀ yìí, kíkún omi ò ní bò ọ́ mọ́lẹ̀. Lórúkọ Jésù, ọ̀gbun ò ní gbé ọ mì. Lórúkọ Jésù, ihò ò ní pẹnudé mọ́ ọ. Lórúkọ Jésù, tó bá kù ọ nìkan, ọ̀run ò ní gbàgbé rẹ. Mo gbàdúrà fún ọ lówùúrọ̀ yìí. Lórúkọ Jésù Kristi, ó ní àṣeyọrí lónìí. Ogun Kórà, Dátánì àti Ábúráhámù níwájú Mósè. Wọ́n díṣẹ́ Olúwa lọ́wọ́ níwájú Mósè. Mósè wípé, níwájú Olúwa ni ẹ ti ń dí èmi lọ́wọ́ láti ṣiṣẹ́ Olúwa. Ó ní irúkú tí ò tí ì pa ènìyàn rí. Ó ní kó jáde kó parú àwọn ènìyàn bẹ́ẹ̀ tó ń dí wọn lọ́wọ́. Ó ní ìbá dára pé irúkú tí ò tí ì pa ènìyàn rí. Ó ní bí ilẹ̀ bá lè lanu, tó bá lè kó ogun Kórà, Dátánì àti Ábúráhámù mì. Lẹ́sẹ̀kẹsẹ̀ ilẹ̀ sì lanu. Ó kó ogun Kórà, Dátánì àti Ábúráhámù, ilẹ̀ dẹ̀ gbé wọn mì. Ìwọ tó ń gbọ́ àdúrà yìí lówùúrọ̀ yìí, gbogbo ogun adínilọ́wọ́ nínú ayé rẹ, lórúkọ Jésù, ilẹ̀ yóò lanu, yóò gbé wọn mì. Ogun lé ìyá rẹ, ogun lé bàbá rẹ, ilẹ̀ yóò lanu, yóò gbé wọn mì. Mo gbàdúrà ní àárọ̀ yìí fún ẹnìkan tó ń gbọ́ mi, tó fi ìgbàgbọ́ gbọ́, tó sì ń ṣe àmì kíkankíkan. Ní orúkọ Jésù, gbogbo àwọn ọ̀tá rẹ, lórúkọ Jésù, wọ́n padà forí balẹ̀ fún ọ. Bí a bá lè dá gbogbo àwọn ọ̀tá Jósẹ́fù padà láti forí balẹ̀ fún Jósẹ́fù, gbogbo àwọn ọmọ bàbá rẹ̀ tí wọ́n dìtẹ̀ mọ́ pé ògo Ọlọ́run ò ní búyọ nínú ayé rẹ̀. Mo gbàdúrà láàárọ̀ yìí, bí a bá lè dá wọn padà, tí wọ́n lè padà wá láti forí balẹ̀ fún Jósẹ́fù, tí ògo Ọlọ́run sì farahàn nínú ayé rẹ̀, tí ìlérí májẹ̀mú Ọlọ́run nínú ayé rẹ̀ dẹ̀ di mímúṣẹ. Mo gbàdúrà fún ìwọ tó ń gbọ́ àdúrà yìí lówùúrọ̀ yìí, gbogbo ọ̀tá ilé ìyá, gbogbo ọ̀tá ilé bàbá rẹ, àwọn ọ̀tá abínúkù rẹ, àwọn tó ń ṣiṣẹ́ òdì sínú ayé rẹ, lórúkọ Jésù, wọ́n padà wá forí balẹ̀ fún ọ. Mo ní ó di ọba ní ìdílé bàbá rẹ. Mo ní ó di ọba ní ìdílé ìyá rẹ. Mo ní nínú ìjọ Ọlọ́run, mo ló di ọba. Kí ni mò ń pè ní ọba? Orí ni ọ́ nígbàkúgbà, orí ló máa jẹ́, o ò ní dìrù. Gbọ́ ìwọ tí ò ń gbọ́ mi láàárọ̀ yìí, talent tó gba èyí tí ṣe ṣòkòtò nídìí rẹ, ìwọ ọkùnrin tó ń gbọ́ mi, tó ró aṣọ obìnrin sídìí rẹ, tó ní ìṣe obìnrin ló kù ọ́ kù. Mo nírú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, ilẹ̀ kó lanu kó gbérú ẹni bẹ́ẹ̀ mì. Mo ní lórúkọ Jésù, irú ẹni bẹ́ẹ̀ kó lu akó fi ṣòfò dànù. Ẹ̀mí mímọ́ kó gbé ọ níjà. Bí Ọlọ́run bá lè pa kìnìún lẹ́nu mọ́ fún Dáníẹ́lì ní ìhó kìnìún, bí ọ̀tá tilẹ̀ gbógun ti Dáníẹ́lì tó, tí Ọlọ́run dẹ̀ pa kìnìún lẹ́nu mọ́, tó bẹ́ẹ̀ tí gbogbo àwọn ọ̀tá rẹ̀ padà wọnú kòtò ìhó kìnìún, tí kìnìún dẹ̀ fà wọ́n ya. Mo ní gbogbo agbára tó ń gbẹ́ kòtò ìbànújẹ́ fún ọ. Mo ní agbára tó ń gbẹ́ kòtò ìdààmú fún ọ. Mo ní agbára tó ń gbẹ́ pèpele ìbànújẹ́ fún ọ. Mo ní lórúkọ Jésù, kìnìún ayé kó fà wọ́n ya. Lórúkọ Jésù, kìnìún ayé kó fà wọ́n ya. Ìyẹn kìnìún ti ẹ̀mí kó fà wọ́n ya. Àní kìnìún ti ẹ̀mí, mo ní lórúkọ Jésù kó fà wọ́n ya. Agbára olólò ní ṣe rere, ilẹ̀ kó lanu kó gbé agbára bẹ́ẹ̀ mì. Àwọn ọ̀tá rẹ yóò gba ìdójútì. Mo ní orúkọ Jésù, gbogbo ọ̀tá ilé rẹ, ọ̀tá ilé bàbá rẹ, ọ̀tá ilé ìyá rẹ, ọ̀tá níbi ìjẹ níbi ìmu, gbogbo ogun tó dúró tì ọ́, ogun àrìnàkò gbogbo, mo ní lórúkọ Jésù, ilẹ̀ ló lanu yóò gbé wọn mì. O gbọ́, Bíbélì wípé àwọn ará ilé ènìyàn sì ni ọ̀tá rẹ̀. Ìwé Mátíù orí 10 ẹsẹ̀ karùndínlógójì sí ẹsẹ̀ kẹrìndínlógójì. Ó ní àwọn ará ilé ènìyàn sì ni ọ̀tá rẹ̀. Gbogbo ẹni tó fojú ṣe bí ọ̀rẹ́ fún ọ, gbogbo ẹni tó fojú ṣe bí ẹbí fún ọ, gbogbo ẹni tó fojú ṣe bí ìyá fún ọ, gbogbo ẹni tó fojú ṣe bí bàbá fún ọ, tó tún ṣe ohun ìkọ̀kọ̀ láti jà ọ́ lógun, ní
òwúrọ̀ yìí àrá ọ̀run lórúkọ Jésù mo ní yóò lọ sán pa wọ́n. Ọba tó fi àrá dáhùn àdúrà Sámúẹ́lì ní orúkọ Jésù mo ní àrá ọ̀run yóò lọ sán pa wọ́n. Ẹ̀mí mímọ́ yóò gbé ọ níjà, ògo Ọlọ́run yóò farahàn, ó rí tiẹ̀ ṣe, ó rí tiẹ̀ lò, ó rí àánú gbà ní orúkọ Jésù. Mo ní ó rí àánú gbà. Ọ̀run ló ní kí n súre fún ọ láàárọ̀ yìí. Mi ò kì í sábà ṣe, ṣùgbọ́n ìmísí Ọlọ́run sọ fún mi pé ìdùnnú tí wọ́n bá jí láàárọ̀ yìí, ìdùnnú yẹn náà ni kó bá jáde láti súre fún gbogbo ènìyàn. Gbọ́ ẹni tó lóhùn, ó ń sọ fún mi ní wákàtí yìí pé béèrè kó tètè máa ṣe àmì kó dẹ̀ máa gbàdúrà kó máa bá mi lọ nínú àdúrà yìí. Àní ọwọ́ tó ń gba ẹ̀tọ́ rẹ tí ó jẹ́ pé oore tiẹ̀ ò kàn ọ́ lọ́wọ́, ọwọ́ yẹn láti wákàtí lọ a kọ́ wípé a pè mí láti gbìn àti láti fàtu. Ọwọ́ tó ń gba ẹ̀tọ́ rẹ lẹ́yìn yẹn, mo ní mo gé ọwọ́ yẹn, mo ní mo fà wọ́n ya ní orúkọ Jésù kó di fífà ya. Ẹ̀mí mímọ́ kó gbé ọ níjà, ọ̀run kó gbé ọ níjà, alágbára kó gbé ọ níjà. Gbogbo ọwọ́kọ́wọ́ tó ń dìde tó ń ṣe lòdì, tó fẹ́ gba ògo rẹ, tó fẹ́ gba ayọ̀ rẹ, tó fẹ́ gba ayé rẹ, tó ń gba ẹ̀tọ́ rẹ tí ò jẹ́ kí ẹ̀tọ́ rẹ kó dọ́wọ́ rẹ, mo ní mo rán wọn sínú ìgbèkùn ayérayé. Mo ní kó wọnú ìgbèkùn lọ lórúkọ Jésù. Ọkàn rẹ kó balẹ̀ lórúkọ Jésù. Ó ṣe àṣeyọrí lónìí. Àṣálẹ́ nígbà tó bá máa padà wá sílé, ó fi ògo fún Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah.